àṣeyí ṣàmọ́dún oluwatoyinsmith ọmọ olómi méjì apèjèjì lọ́la o. Àlàúlé àlàókò. Ọdún ayọ̀ lọ́dún èyí jẹ́ òwe. Ọdún ayọ̀ lọ́dún èyí jẹ́ o. Ọmọ olómi méjì apèjèjì láàlà o. Ọdún ayọ̀ lọ́dún èyí jẹ́ o. Oyin mọ́dún tí ẹ̀nú afárá, ejò mọ́dún tí ẹ̀nú àpà, agbé mọ́dún tí ẹ̀ ń lé arọ́, àlùkò mọ́dún tí ẹ̀ nínú osùn, lékeléké mọ́ tí ẹ̀ lóde ìkẹfun. Ọdọọdún ni sápẹ́ ń rúwé, ọdọọdún lèrú wà ń wà, ọdún òní pé kásá ìrọ́mọ obì lórí àtẹ. Bọ́dún báyìí pé gbèrègún amáwọ̀ tuntun wọ̀. Prince Adéyẹmí àti Adébùkọ́lá Kádírì ní Canada ló rán mi níṣẹ́ òní. Ó ní wípé happy golden jubilee sí ọ̀rẹ́ ìmúlẹ̀ tíá Oluwatoyinsmith JP aka agbódo orin tí gbogbo ènìyàn mọ̀. Oluwatoyinsmith o, àjọ̀dún ayọ̀ lèyí jẹ́ fún ọ. Bó o bá bojú wẹ̀yìn ó rí wípé oore Olúwa lórí rẹ ti kúrò ní kèrèmí. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu, ìwọ lẹni táráyé papapa tọ́lọ́run ò pa. Ibi ọ̀tá fẹ́ kó yọrí sí lórí ọ̀rọ̀ rẹ, ẹ̀tẹ́ ni wọ́n rí mú. Ìgbà ọ̀tá dìde gẹ́gẹ́ bí rírú omi, ìyàngbẹ ilẹ̀ ló padà tẹ̀ kẹ́yìn. Tá a bá wá fi gbogbo ọjọ́ òní bá ọ dúpẹ́, oore Olúwa lórí ayé rẹ tóbi ó jù bá ń lọ. Gbogbo ọpẹ́ gbogbo èyí ni fọ́dáni wáyé tí ń lọ́ra ẹ̀mí èèyàn. Ilẹ̀ ooo Oluwatoyinsmith JP, aláṣẹ àti olùdarí the Smith Music Band nílé lóko sábàdà. Olówó orí Adénìkẹ́ aya Arelade ọkọ adúró tọkọ lọ́jọ́ gbogbo. Bàbá Ọláládé, bàbá Ọlámídé, bàbá Dominion máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Ẹni bá ní o má tẹ̀lẹ̀ yìí pẹ́ wàláì bóńtọ̀ ń foyin sẹ́nu kò ní dùn. Prince Yẹmí àti Adébùkọ́lá ló ní máa wí pé bó o ṣe ṣàádọ́ta ọdún láyé ò ní fèyí ṣàṣemọ́. Wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawú, wàá mẹ́rìgì jòbì. Ọlọ́jọ́ ìbí o, ara pápá là ń bẹ́tù, ibi gìjàgìjà là ń bẹ́kùn. Ẹ̀mí rẹ̀ ṣe púpọ̀ láyé nínú owó, àlàáfíà, ẹ̀mí gígùn pẹ̀lú ìdẹ̀ra. Ayé rẹ̀ tó ń lóyin tó ń ládùn lọ́wọ́lọ́wọ́ kò ní padà wá mọ̀kòrò. Gbogbo ibi tá a ti kọ̀ ọ́ sílẹ̀ rí lọ́lá Olúwa padà síbẹ̀ kó lọ́dẹ ní ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Olùgbàlà. K'Olúwa ṣìwé àánú kàn ọ́ o. Ìlérí Olúwa fún ayé rẹ ò ní sẹ́ńpẹ́. Àwọn èso t'Olúwa jogún fún ọ bẹ́ẹ̀ ni wọ́n di rú wọ́n di gba, wọn ò dẹ̀ ní rẹ̀ dànù. Ẹ̀yìn ń bá ní rìn ká má mọ́lé bàbá ẹni. Èrò sì mí kárẹ̀ ìlú Àkúrẹ́, mo fẹ́ gẹṣin orin délé bàbá tó bí ọlọ́mọ. Mi kú lẹ́níbẹ̀ yóò. Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani, ọmọ lọ́jà mẹ́fà kọ́ iná lórújọ́. Àná torí tagun ká tó ná ti gbẹ̀yìn, àná tó ṣòdì ànáyè, àná ti mọ́ṣáláṣí, àtún ná ti sìkàn, ùgbẹ́ ẹ̀ látó ná ti mọ̀gbọ́n. Àkúrẹ́ olómi méjì apèjèjì lálà. Ọmọkùnrin Àkúrẹ́ tó kọ́ ìbò ń má gada périn. Ọmọbìnrin Àkúrẹ́ tọjà ìbò ń mọ́sùlù pẹ́fọ̀n.
ìlẹ́ ọmọ amójògbé wùrà kérò ọba mọ́ba yìí tútù là ń bálé olúwẹ̀rí òṣì onítàrún àkúrẹ́ títí tí kọ́ṣà ìlaṣọ àlà lọ́rùn. omi méjì ní bẹ nílé bàbá tó bí ọlọ́mọ àlà ni méjèèjì ń jẹ́ àlà ilé àti àlà oko ni wọ́n ṣe máa ń wí pé àlà ilé wà ìrè tàbí àlà oko àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ olómi méjì apẹ́jẹjì lálà. wàá gbọ́gbọ́gbọ́gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́ wàá gbọ́gbọ́gbọ́gbọ́ bí olúgbògbò ti gbò kó o gbọ́gbọ́gbọ́ bí àgbàkan tó gbọ́gbọ́gbọ́ bí ọmọ owú tó gbọ́gbọ́gbọ́ tó dọ̀kìnní àṣeyí ṣàmọ́dún òní fèyí ṣàṣemọ́ òní báwọn nájà wàràwàrà. Prince Adéyẹmí àti Adébùkọ́lá Kádìrì mo ti jíṣẹ́ yín mo wíire àbí ò wíire oyin ṣetán re kókó igi àrògìdìgbà ṣetán lọ sísàlẹ̀ odò. síbi ọmọ ààrẹ Arole lèmi ń jẹ́ bèbè ìdí lóbìnrin pàtẹ́mọ bíbí sí inú lóbìnrin ń lóyún sí nílé tíá ẹ̀yìn la fi ń gbọ́mọ pọ̀ ń bẹ̀ jí má sùn. Happy birthday and many happy returns. Oluwatoyinsmith JP. Hip hip hooray!